Ọládìméjì ẹkùn, bàbá ẹkùn, ìyá ẹkùn, ẹkùn ẹkùn ọmọ ẹkùn. Ọmọdélé o làápò ẹkùn o. Ọládìméjì, Ọládìméjì ọmọ à ń lébọ̀ lẹ́yìn ó lára wájú, ọmọ tẹ̀ mọ́ wá o. Òní ní sọ́jọ́ bí rẹ̀ kò ní já sí mọ́dún ẹ lóde. Oníjà ṣe mọ́ oníjà ṣe mọ́ ọdún ọ̀tẹ̀ yìí òkò níjà ṣe mọ́ oníjà ṣe mọ́ oníjà ṣe mọ́ ọdún ọ̀tẹ̀ yìí òkò níjà ṣe mọ́. Ẹ̀rẹ̀bẹ̀ láwù láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó lè lẹ̀hún lò owó lè lẹ̀hún lò owó lè lẹ̀hún lò ẹ ò má dáwọ́ fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó lè lẹ̀hún lò ẹ ò má yáwó fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù. Àkànkẹ́ mọ́ Túndé o, mò ń débi iṣẹ́ mi o. Ìgbé kíkẹ́ olóbùrò jọ̀tẹ̀yẹ kẹyẹ nígbó. Ọládìméjì, Ọládìméjì mo dé sí Ọlọ́run o. Àpò ẹkùn mo dé sí Ọlọ́run o. Ọmọdélé mo dé sí Ọlọ́run ọdún ẹ lóde, ọdún ẹ lóde kórí jẹ́ òòṣà mọ́dún o. Orí jẹ́ òtàlàgbà àṣẹ, orí jẹ́ ògbó bí olúgbogbo ti igbó, orí jẹ́ ògbó bí olúgbogbo ti gbò. Adùn bá rìn ni mo ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ adùn bá tán. Ó nínú rẹ̀ o, aláyé rẹ̀ o, oníwà rẹ̀. Ọmọdélé tí ọmọge kò lòdò tí gbogbo wọn yọ ọwọ́ ṣe. Wọ́n ní tèmi ni ó ṣe o, tèmi ni ó ṣe o, tèmi ni ó ṣe o, tèmi ni ó gbà. Ọmọge pàdé lápò lọ́nà. Wọ́n ní bẹ́lẹ̀ yóò bá jókòó ẹni àti ìdálẹ̀ ẹni. Olówó orí Ṣọlá o, ọkọ Ṣọlá o, aya ẹ lọ́dẹ̀dẹ̀ wọ́pọ̀. Àbàmù ọjọ́ ọ̀la Olúwa bàbá láti pọ̀ sí. Bàbá fún mi láyọ̀, ó wá ní fojú sunkún ọmọ. Ó nítorí wo sàré ọmọ, ẹ̀rù tàbí àmọ́ kì í tú. Wọ́n nígbè ká mọ́lé lágbára Ọlọ́run ọba. Aya rẹ̀ ò ní dá aya láya, àwọn ọmọ rẹ̀ ò ní dán ọmọ lọ́mọ. Ikú tó yáwó nípa àrùn nígbé ọ̀dẹ̀. Ìran igúnnugún ikú nírèwèrèwé ìran àkàlàmàgbò wọn kí ipò sùn jẹ. Orí jẹ́ òòṣà mọ́dún, orí jẹ́ òòṣà mọ́dún nínú owó o. Orí jẹ́ òòṣà mọ́dún nínú ọlá o. Orí jẹ́ òòṣà mọ́dún nínú yìí, nínú ìdẹ̀ra, nínú àìtètè fún tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Onífọdún èjì dágbére sáyé, onífọdún èyí pìtàn ibi láṣẹ.
láṣẹ Èdùmàrè lókè. Ọlọ́dì méjì o. Ọmọ alápò ẹkùn, ọmọ alápò ẹkùn àkọ́kọ́ níjẹ̀bú-Ìgbò. Akíkanjú ọkùnrin yẹ́rẹ́ ní ẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù. Ọmọ àgbàrá òjò tí bá ní ìjà tí ń gbòde bàbá wọn lọ. Ọmọ olówó kéré o. Ọmọ olówó kéré gbà á ti yọ lẹ́lẹ́nu nínú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ ni. Ọmọ alápò ẹkùn gbéra o. Ìwọ lọmọ òsùnwọ̀n takótápó nínú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ ni. Arìn ní ilẹ̀ inú bẹ́lẹ́ṣin. Ọmọ kékeré ìgbìmọ̀ tí ń bá wọn ṣèlú. Ìwọ́n kò kílé ẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọdélé o. Ó mọ̀ pé ájú wọn ò ṣe wí lẹ́jọ́ o. Ìjà lára kì í tán bọ̀rọ̀. Òwò máa jí pèsè eré. Máa gbọ́ dídùn ẹnu mi. Ẹni tí pètèpèrò kí a sọwọ́ rẹ̀ délẹ̀ pípele ní pele. Ọkọ̀ dúdú o. Lápọ̀nlé ọkọ̀ pupa. Ọkọ̀ wẹ́rẹ́jọ òjò nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ àfibà tẹ́sọ̀kun ṣòkòtò. Wọ́n máa gbọ́ gbàgbà lẹ̀kùn. Mami kan nítorí pé bí wọn kò bá fẹ́ wáyá, wọ́n fẹ́ tọ̀ ọ̀rọ̀ ni. Ìwọ lọmọ wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ọmọ pupa ọ̀rẹ́ òyìnbó. Òkè àgò Chani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n máta àwìn bàbá rẹ̀ ló máa rà má sanwó. Wọ́n máa gbowó wú gẹ́gẹ́. Máa gbọ́ dídùn ẹnu mi. Ọmọ ìkúlé lọ dá wá. Inú ilé la ṣe fi ń gbé. Ìgbọ́ lọmọ lọ́jà ìgbọ́jà àbúrata. Wọ́n máa dé fìlà o. Wọ́n máa dé fìlà dé làákàyè èèmọ̀ bó pẹ́ títí. Làákàyè bàbá rẹ̀ ò nígbó nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ ìkúlé lọ dá wá inú ilé la ṣe fi ń gbé. Máa gbọ́ dídùn ẹnu mi. Wọ́n mọ òkè àgbógbèje èjé pààlẹ́ o. Ó tún pàtà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Wọ́n mọ ọmọ òru àlàlá. Wọ́n mọ délé o. Wọ́n mọ ìdòsà máyé. Ìwọ lọmọ ní má gbọ́n àyà yó. Àgbẹ̀dẹ obìnrin ó kúkú ṣàn wọ́n nínú ilé bàbá rẹ̀. Ìjẹ̀bú níyà o. Wọ́n mọ lápò ẹkùn àkọ́kọ́ o. Ìjẹ̀bú Igbó níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ eré níwà. Ó mọ̀ pé ó bá wù Ìjẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Ó bá wù Ìjẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Ó bá tún àwù Ìjẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọ. Ó máa lágẹmọ bí lówìn ìníwíní. Ó máa lágẹmọ mẹ́rìndínlógún. Ó máa lágẹmọ mẹ́rìndínlógún. Ó máa lágẹmọ òkú wọ̀yọ̀. Bí wọ́n kú kílẹ̀ wọn bàbá rẹ̀. Wọ́n kú mẹ́gun ọgbó sára rí. Bàbá rẹ̀ ló mẹ́gun ọgbó rẹ̀ mu. Àfíjù Jẹ̀bú tí fànà rẹ̀ ẹja pẹ̀lú. Olówó ṣẹ̀ǹbáyé tó tún dé o. Olówó ṣẹ̀ǹbáyé tó tún dé bí ìrọ̀ bàbá rẹ̀. Olówó ṣẹ̀ǹbáyé kówó ohun tó bò ó ṣe kó tó dòwó tẹ̀wú. Kó tó dòwó tọmọ òṣèlú. Ṣé dàbí onílé bàbá rẹ̀ ni wọ́n fi ń pe kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Wọ́n gbọ́ Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ló lọ́wọ́ o. Ọmọ eré níwà, ọmọ adúrú pàdé. Adúrú mádé máa dúrú mo tún pẹ́ di yẹ̀jẹ̀. Ọlọ́dì méjì o. Ọmọ aládì yóò gbogbo mọ̀gá. Èyí tí fẹ̀yìn rẹ̀ yé bí awó kìngbìkìn gbọmọ òun ṣe ni. Ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ ohun tí ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lè mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Òwúpa tó mọ bẹ́ẹ̀ ṣe òkú sí nílé. Ọmọ káàrẹ̀ yẹ mọ̀ mọ̀ rókò. Ọmọ káàrọ̀ òkò tó ẹyẹ tí ì lọ. Inú ilé àwọn bàbá rẹ̀ ní òkú ọdún. Ní wọ́n bá wá bí ọpẹ́ta nìkan rè wí kí kò mọ̀ wí fún wọn wípé. Èmi náà ni èmi ní àgbèǹdò lóko méjì. Àgbẹ̀ níjẹ́. Ó bá dò ní kékèké o. Ó sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú oko. Èmi làkàn kẹ́ẹ̀ẹ́játa o. Wọ́n mẹ́yìn lé àkọ́bí sẹ́sọ̀
ọmọ àròjòyè Ìjẹ̀bú ní sílẹ̀ wọn bàbá ó tún díjọ́ mi ó díjọ́ mi ó díjọ́ mi ọjọ́ rẹ̀